akí èrò ìkún bẹ́ẹ̀ ni akí èrò ọ̀sà ìlú Ìwó la wà ní ọjọ́ tèmi. Ìwó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni a wá ṣe ní ìlú Ìwó lénìí? Ayẹyẹ ọdún eégún ni a wá ṣe o ní ilé jagun ọdẹ ti ìlú Ìwó. Ibẹ̀ la wà lẹ́yìn tá a ti ń ṣe ayẹyẹ ọdún egúngún. Egúngún Agbọ́mọlà òun ni orúkọ eégún wọn. Agboolé wọn ni à ń wò ní ọ̀kan yìí. Agboolé wọn là ń wò yìí. Ilé jagun ọdẹ la wà nílùú Ìwó tí wọ́n ń ṣe ọdún egúngún Agbọ́mọlà aláwòye egúngún aláwòye légún tí wọ́n ń ṣe ilé jagun ọdẹ lénìí o. Gbogbo ẹni tẹ́ bá ń wò wá nílé ìlú Ìwó la wà o, ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun orílẹ̀-èdè Nàìjíríà. Eégún yìí eégún akọni ni o, eégún akọni ni, eégún ńlá ni, eégún tó sì lórúkọ ní ìlú Ìwó ni. Wọ́n máa ń ṣe bí ẹni pé wọ́n ń ṣe ọdún ńlá, bí ẹni pé èèyàn ń ṣe ọdún iléyá tàbí èèyàn ń ṣe ọdún ìbẹ̀rẹ̀ ọdún New Year. Bẹ́ẹ̀ ni ilé jagun ọdẹ nílùú Ìwó agboolé ibẹ̀ la wà yìí o, nàbà ká lọ. Ẹlẹ́yà olùgbàgbọ́ tó wé. Ara ayẹyẹ ọdún ẹgbẹ̀rún náà ni ẹgbẹ́ ìwé. Wọ́n ti lọ sí odò Arúgbá Ọ̀ṣun rẹ̀. Àwọn ọmọ eléégún ìwé lẹ́wọ̀. Ayẹyẹ ọdún eégún náà ń tẹ̀sí. Ara ọdún eégún aláwọ̀ náà ló ń ṣe lọ́wọ́ yìí.
ṣe wáyé. Wọ́n jẹ́ ọ̀kan náà àwọn ọmọ tó ní kúta ṣeré ní. Ìyá kí ló kọ yìí? Oyè yìí tí a kọ́ sọ mí ẹ̀nà oyè yọ́lá. Bẹ́ẹ̀ ni ìyá mi ti ń ṣe é gún Ifáfọlákẹ́ Àdùnkẹ́. Ifáfọlákẹ́ Àdùnkẹ́. Àtúwárí pé lẹ́yìn wọ́n tún ṣe Ọ̀ṣun mọ́. Ṣọ́ọ̀ṣù tún bẹ́ẹ̀ kú lọ. Gbogbo ẹ̀ náà là ń ṣe. Ẹ̀gbọ́n ọlọ́sùn ni à ń yẹ ìyá bàbá mi. Ọkà tí wọ́n jẹ ọkà bàbà àwa ń jẹ torí wa ni ọ̀jẹ̀ wọn ọjà. Ọlọ́sùn tí wọ́n yàn ọlọ́sùn ni bàbá mi. Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ pé èdè táyà ṣe báyìí inú yín dùn gan. Ọwọ́ àdùn là ń gbọ́ àjọ ṣe ni. Ṣé bá rí ẹ̀ kí pé kí ẹ má sọ pé eégún ìmọ̀ pé kẹ́ máa ṣe nǹkan mi ṣe é gbà fún. Nígbà wo nígbà tí tó dáa fún wa bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ wa yóò dáa fún wa. Nígbà tẹ́ ìṣe ó dáa fún yín bẹ́ẹ̀. Ebe ìtọ́fọ́ tọ́jú ẹ̀kọ́ ọmọ wa lọ́jẹ́. Ìyẹn pé ìṣẹ̀ṣe ó bẹ́ lára mú. Ọba wa lára mu. Màmá sẹ́ máa ń tú ààrẹ yìí o. Ẹbí ẹ̀ mọ̀ kírun. Wọ́n gba mọ̀ kírun wò tiẹ̀ kírun má. Wọ́n wá lọ sọ́ọ̀sì, wọ́n wá pàtì, wọ́n pa ìdí. Pàtì láíláí. Torí pé ẹrẹ́rẹ́ ń bẹ̀. Àwọn ẹrẹ́rẹ́ ń bẹ̀ mọ̀nà. Wọ́n lọ sọ́ọ̀sì. Mo lóko gbàgbọ́. Ṣùgbọ́n ìṣe bí mi ń gbá bí mi bọ́ sọ fún yẹn. Pàtì. Pàtì. Láíláí. Torí dẹ̀rẹ̀ pé èrè bẹ́ẹ̀ fún mi. Èrè bẹ́ẹ̀. Bàbá tó tọ́ bí ẹ̀ta wí onífá ni. Nípa bá dé ní ẹsẹ̀ mo tó ń ṣe. Ẹni tó ìbá máa bí tó tọ́ láti wá ọ̀la máa pa mi. Ìdí Ṣé wàá lè pọ́pọ́ eékùn lẹ́ẹ̀kan sí? Eékùn ìtìlẹ̀ pọ́pọ́ lẹ́ẹ̀kan sí. Aláwòye. Aláwòye bá ń wọ máa mi. Àwòye máa ń jẹ́ bàtẹ́ bí o. Eékùn ọlọ́mọ ni. Eékùn ọlọ́mọ ni. Eékùn ọmọ làwàjẹ́. Ẹni tí ó bá yàgò tí inú ẹ̀ jí tòrò wájú tó bá lè di eékùn yóò bímọ. Yóò bímọ. Bẹ́ẹ̀ni. Ìyẹn pé ìṣẹ̀ṣẹ̀ la gbà. Bẹ́ẹ̀ni. Ìṣẹ̀ṣẹ̀ la gbà. Bẹ́ẹ̀ni. Ojú kò kán lọ. Gbogbo àwọn tẹ́ ẹni tí a lọ ojú Ọ̀ṣun nípa ọmọ ọba ni a jẹ́. Èmi ní abílẹ̀ yàtá àgbọ̀gbọ̀ egbò jáde. Àṣìjọ ṣe ni. Ìyá wa, ọlọ́yẹ̀ pẹ́ fún wa. Àmì. Ẹ bá rẹ̀ fẹ́ pé òòṣà bá rẹ̀ àbí ìṣẹ̀ṣẹ̀ agboolé wọn, wọ́n pàtì. Ṣé kò tó dáa ni? Àwọn ò sì sọ fún pé bí o ti wá má ṣe kò. Bí ọ̀bà wa gbà kò ṣẹ̀ṣẹ̀ lọ́rùn wa. Ọmọ babaláwo lè mi. Ìyá tó kú yìí. Ọmọ onípàyà. Ìgbẹ́ tó máa ń pa fá. Ẹ bá délé wa bá ṣe pé délé wa ní Kékàdún. Màálù 13 la pálé bàbá mi. Ìpá. Ìlòmìnira ti wá ṣe àwọn ọ̀sán kankan nù. Ẹ̀sọ́ kankan nù. Bẹ́ẹ̀. Jẹ́ pé ìgbàgbọ́ ni ká máa sọ̀rọ̀ lé wa. Ọgbẹ́ amọ̀sẹ̀ tí ọba máa ti ṣe lókun. Àmọ́ kí amọ̀sẹ̀ yà ń bí. Ká má ṣe bí fún yà, ká má robi fún yà, ká má bàa tẹ èèyàn jẹ́. Gbogbo àwọn àjẹ́ tí wọ́n bá pa àwọn ọmọ wa gòkú wọn wà wá náà kí wọ́n sàn lọ. Àwọn oṣù àwọn àjẹ́ kí wọ́n sàn lọ. Ìgbàgbọ́ ni mí. Ìgbà tí nǹkan lé bàbá mi bá délẹ̀, déédéé àmọ́ àbí ti bẹ̀lẹ̀ yìí ni wọ́n fi wọ́n fowó wọn lẹ̀. Bí o ṣe kó pè mí, mo sì rí ẹ̀dá bẹ́ẹ̀. Ó pè yín. Ó pè mí o. Ó pè yín. Ó pè mí. Ó pè yín. Ó pè mí. Ẹ wà ní ṣiṣẹ́ tiẹ̀. Àmì Jésù. Ọ̀la àwọn tó jẹ agboolé yín tó rẹ̀ ní ṣiṣẹ́. Ayé ò ní mú ibùdó àbọ̀ máa ń yí. Ìyàwó alẹ́ kan ká tó mọ̀ lókè ló kọ́ yìí. Oyè Yọ́lá. Oyè Yọ́lá àbí ọ̀dà. Ọ̀dà ó kọ́ ọ́rá padà ní Oyè Yọ́lá. Oyè Yọ́lá ló ń pọ̀ mi tí a sọ mí. Ọlọ́run jẹ́ ẹ sọ lẹ́pẹ́. Àmín. Bẹ́ẹ̀ kan sì ìyàwó Oyè Yọ́lá lẹ̀ wò yìí lójú àwòrán yìí. Wọ́n ní eléégún làwọn. Eléégún ni mí. Ó fátún làwọn. Ó túmọ̀ ìgbé ìṣẹ̀ṣe àwọn dúró ti kì í jẹ́ ìṣe. Wọ́n làwọn lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n ní bí Ọlọ́run fẹ́ ti pé ká má ṣe bí. Má ṣe bí má robi má bàa tẹ ìyà jẹ́. Àwọn tí a bá tẹ ìyà jẹ́ kọ́ lọ́kàn.
ìbílẹ̀ òjò ìkankan ṣe gbọ́ báyìí. bẹ́ẹ̀ni. káàdì mo jẹ pé ẹ̀sìn ìbílẹ̀ kan dá ní ìdí rẹ̀ ó dá fáwọn. bẹ́ẹ̀ni. ìwọ náà ẹ̀sìn ìbílẹ̀ ẹ̀sìn ìbílẹ̀ wọ́n sọnù ìyá àmọ̀rìnbá ẹ̀ṣẹ̀ wò lẹ́ẹ̀kan sí ìyàwó ìyọ́lá ti ìlú wo ni ọmọ náà wà ojú òní tí wọ́n àgbà iléeṣẹ́ òṣèlú tv ní ilé tí ń gbóhùn wà lẹ́ẹ̀kan sí àbára. wọ́n ní ìyá àwọn ẹni tó sọ̀ ṣáájú wọ́n ní ìyá àwọn ni wọ́n ní tẹ́lá tí bídà ni wọ́n sọ. ayo. so ẹ̀yin náà eléégún ni. ọmọ eléégún ni mí o. ọmọ eléégún ni. ìyá mi eléégún ni. èmi èsè eléégún tèmi àmọ́ ìyá mi eléégún ni. ìfàlà máa ní ilé tiwa o. ìfàlà kankan náà ni àtẹ́gùn àti ẹ̀sìn ìbílẹ̀ náà ń ṣe ó sì gbẹ̀yìn náà. ó gbẹ̀yìn. ó gbè mí o. nígbà ń bá lówó tí mo bímọ tọ́mọ mi ògùnà tèmi ní ògùnà tí ń sọkùn lásán ni mò ń sọ wa mú lásán ni kò sọ wa pa gbogbo àwọn eku táàgbó wà sí nǹkan kò sí wọn. ó gbè mí o. ó gbẹ̀yìn. àbá mi káàbọ̀ mo ti dé ìyẹn látàárọ̀ o. ẹ ṣe bàbá wa ìyá wa ẹ ṣe àmọ̀rìnbá. ó gbè mí o. ẹ ṣàdúrà fún wa ṣàdúrà fún wa ẹ ṣàdúrà fún gbogbo èèyàn. gbogbo ẹ̀yin tẹ́ wálé ọ̀dùn nílé orí olóògbé lẹ́yìn ẹ̀ka kò ní ṣe yí o. tẹ́ ẹ bá ti ń padà lọ ẹni tí ọmọ gbàtẹ́ wálé ọmọ gbàtẹ́ lọ. ẹ̀yin tẹ́ ti tún wálé aláwòye nílé lóko lẹ́yìn odi ẹnìkan ọmọ gbàtẹ́ wálé ẹnìkan ò ní má gbàtẹ́ lọ. gbogbo ayé ò ní gbé yín o. kẹ́kẹ́ òbò kò ní pa máa ń lọ́wọ́ o. oko òbò tẹ́ẹ̀dù tí ọ̀pá kẹ́kẹ́ máa ń ló pọ̀ lọ́hùn ò ní jẹ́ ẹ̀dùn. ọ̀rọ̀ tẹ́ sọ jápa kẹ́kẹ́ máa ń lẹ́nu àmọ́ inú ẹ̀ nílò ẹnìkan èpo wọn má gbogbo lẹ́nu wọn ò ní kó ìwọ̀n lẹ́nu bàbá èyí tẹ́ ẹ wá lọ́dún ni ẹ tún wálẹ̀ mi. àṣẹ wà àyè tẹ́ ẹ wá lọ́dún ni ẹ tún wálẹ̀ mi. àṣẹ wà nígbà yín ọmọlé àpò yín ọmọlé òun tẹ́ ẹ wá yìí pé kàkà ń tiẹ̀ ti wá wò bẹ́ẹ̀ ni ó rí o ọkọ̀ òní jáàmù gbogbo àwọn ìyàwó aláàfẹ́sẹ̀ rìn náà ní ìkàkùn. ìyàwó aláàkàtọ̀ mọ̀ lọ kí ló kọ yín kí ló orúkọ yín. orúkọ mi Bàtírátù Àlàó mi. Àlàó ẹ ṣe ṣé ẹ̀yin ò ló kọ fáde. mo ló kọ Fáṣẹkẹ́ ló kọ mí nù fà Fáṣẹkẹ́ ló kọ mí nù fà. Fáṣẹkẹ́ ìyá Fáṣẹkẹ́ ẹ ṣe ojú òní. ayé Fáṣẹkẹ́ ló kọ mí nù fà.
ìlú Fẹ̀sùn la wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi ayẹyẹ ọdún eégún Aláwòyè níbi la wà báyìí o ẹ ṣe lójú ara àfẹ́gbà o.